oúnjẹ ni mò ń tà. Gbà tó wá di pé àwọn olè tí mi ò rí bì kankan lọ, ó tún wá sá síbí. Ó tún yá o, wọ́n ní àwọn tó níbí, wọ́n ní kàn wò, má ṣe wò nìyẹn tí mo ṣe wá padà síbí. Mi ò dẹ̀ lágbára kankan torí mi ò ṣiṣẹ́ mọ́. Mò ń wá ìrànlọ́wọ́ wípé kí àwọn ìjọba àtàwọn ẹni tọ́lọ̀ ń bá fún ní nǹkan pé èèyàn ń ṣe oore fún àgbàlagbà kan ṣe fún mi. Àtọ́dún mélòó dẹ̀ ti ń gbé níbí báyìí? Mo ti ń gbé bíi náà ó máa tọ́dún mẹ́ta. Ọmọ mélòó lẹ ní mà? Mo ti bí ọmọ yìí tó kú náà kú torí ọmọ mi tó kú gan-an ló mú mi dèrò pé kí n máa jókòó sí under bridge báyìí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n kú ni ọkọ mi náà dẹ̀ kú. Madam Comfort Oke is an 80-year-old politician, a grassroots politician who lives under the bridge here in the Mori Bridge in Costain area in Lagos State. And of course, we heard about her story and we came here to speak with her to ask her what actually happened and why she's been living under this bridge for the past 3 years. She's worked with many top politicians in Lagos State, starting from the era of AD up until these days. She's popularly called Mama Ilorin at the council. My name is Damilare Okonla and you're watching Legit TV. She's going to tell us so much about her children, her family, and how she copes staying under this bridge all the time. Big shout out to Emmanuel, the man behind the camera, for bringing you this yet again. Everything been nippy by Labe Bridge. Tí mo ṣe ń gbé ibi, mo ti wà ní ọmọdé nígbà tí mò ń ṣe ẹgbẹ́, mo sì ń tajà. Ṣùgbọ́n nígbà tí ó wá di ìgbà kan tán wá wó ilé ọ̀dọ̀ wa ní Bàtúlàmbí báyìí. Nígbà yẹn kò dẹ̀ sí agbára fún mi mọ́. Nígbà tán ní kí n má tajà tí mo fi ẹsẹ̀ yìí ṣèṣe, mo bá ní kémi náà ti máa gbìyànjú bá ń tajà pẹ́pẹ́pẹ́ ní Costain. Pàtó dẹ̀ yá tán ní agbára mi ò lè ṣiṣẹ́ mọ́ tààrà, mo bá fi iṣẹ́ yẹn lẹ̀. Oúnjẹ ni mò ń tà. Gbà tó wá di pé àwọn olè tí mi ò rí bì kankan lọ, ó tún wá sá síbí. Ó tún yá o, wọ́n ní àwọn tó níbí, wọ́n ní kàn wò, má ṣe wò nìyẹn tí mo ṣe wá padà síbí. Mi ò dẹ̀ lágbára kankan torí mi ò ṣiṣẹ́ mọ́. Mò ń wá ìrànlọ́wọ́ wípé kí àwọn ìjọba àtàwọn ẹni tọ́lọ̀ ń bá fún ní nǹkan pé èèyàn ń ṣe oore fún àgbàlagbà kan ṣe fún mi. Torí ẹ̀ ni mo ṣe ń manage bí ẹ̀yin náà rí bí mo ṣe jókòó. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fún mi ní ìrànlọ́wọ́, lóun ràn yín náà lọ́wọ́. Okay. Àtọ́dún mélòó dẹ̀ ti ń gbé níbí báyìí? Mo ti ń gbé bíi náà ó máa tọ́dún mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ sá. Torí tó bá ti ní ọdẹ lẹ́gbẹ̀ẹ́ ibì kan, á tún sá, á tún wá bò mí tí máa jókòó. Ó ní ti bí tí mo ṣe wà. Ẹnìkan ló kú òun bí tèmi náà fi bọ́ bí. So kò sáyé ń bí tẹ́lẹ̀ nìyẹn? Àyè mi ló wà lọ́hùn yẹn. Ẹgbẹ́ kan lọ́hùn yẹn, ibẹ̀ ni mo wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tí eléyìí tán ti lọ rẹ́ǹtì ilé, èmi náà wá rí i pé ibi tó bọ́ sí kọ́nà díẹ̀ ni mo ṣe wà ń bí. Ẹ rí i pé kò sí bẹ́ẹ̀dì, kò sí anything. Gbogbo ẹrù gan tá a kó jáde ńgbà yẹn, a ti kó gbogbo ẹ̀ máa lọ́wọ́. Bí mo ṣe wà ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ ẹ̀yin ìjọba ni mò ń tọrọ o. Àwọn ọmọ yín ń kọ́?
kí ni gbóná wà ní gbogbo tí ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀ àtọkọ yín kí ló ṣẹlẹ̀? ọkọ mi ti kú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá ń bẹ̀jọba kàn fún mi kí n máa rówó jẹun, kí n sì rí ilé tí màá gbé, kí n máa rí ọjà wẹ́rẹ́wẹ́rẹ́ tà níwájú ṣọ́ọ̀bù níbi tí Ọlọ́run bá ní ràn mí lọ́wọ́ dé. ń bẹ lọ́run ràn yín lọ́wọ́ o. báwo lẹ ṣe máa ń jẹun lójoojúmọ́? bólẹ̀ tí máa ń ra àwọn oúnjẹ tẹ máa ń jẹ nígbà tẹ́ ẹ̀ ṣiṣẹ́, àwọn wo ló máa ń fún yín lóúnjẹ? máa sọ pé ẹsẹ̀ lóore wà tí mo bá jáde bí irú yín báyìí ẹ lè pàdé mi ẹni màmá tó bá kù ẹ gbà ẹ fi mu mínírààsì tàbí kẹ́ fi jẹun bí o ní 500 báyẹn fún mi nìyẹn bí 1000 àwọn èèyàn máa ń fún mi ní owó lọ́n fi ń bò mí láṣìírí tí mò ń jẹ. ibi ilẹ̀ máa ń wà lójoojúmọ́ ẹ̀ kí n bọ́ta kúrò ń bí? mo máa ń bọ́ta o, máa ń bọ́ta. ibo lẹ máa ń lọ? mo máa ń lọ síta káàkiri pé ibi ọ̀rẹ́ mi bá wà mi ò gbà bára o ní ọlọ́run ọlá àwọn èèyàn mi ò gbà bára. mo lè lọ káńsù torí mo ṣiṣẹ́ fún káńsù. iṣẹ́ wo lẹ ṣe fún káńsù? iṣẹ́ tí mo ṣe ni bàbá ń pèrò sọ́kọ̀ pé ìyá Ìlọrin ẹ̀yin ni ẹ máa pèrò ládùúgbò kankan, gbogbo èèyàn ló mọ̀ mí náà ládùúgbò mi ì gbà bára o torí kí n má purọ́ mọ́ ẹlẹ́dàá àwọn tí wọ́n fún mi tọrọ kọ́bọ̀ tí n fi ń jẹun. wọ́n bò mí láṣìírí mò ń jẹ mò ń mu, mo bá dẹ̀ ṣeré tí mo tó lọ́dọ̀ ọ̀rẹ́ mi máa tún padà wá sùn bí báyìí. ṣẹlẹ̀ ti tó 80 báyìí? mo ti tó bẹ́ẹ̀. ọmọ mélòó lẹ ní mà? mo ti bí àwọn ọmọ èyí tó kú náà kú torí ìwìyàn ọmọ mi tó kú gan-an ló mú mi dèrò pé kí n máa jòkó sí under bridge báyìí. kí ló ṣẹlẹ̀? wọ́n kú ni ọkọ mi náà dẹ̀ kú. bí àwọn wo ló ń gbé ní àdúgbò yìí pẹ̀lú yín? àwọn tá ń gbé bíi náà ni mò ń sọ pé tọ́jú mi tán fún mi bíi tọrọ kọ́bọ̀. àwọn èèyàn wà bí gbogbo bíi ilé ni gbogbo bíi tí mo wà ilé ni gbogbo bíi ilé ni àwọn èèyàn ló wà ń bẹ̀ tó èdè sàlẹ̀ ń bẹ̀ yẹn. àwọn wọn gbowó lé lọ́wọ́ yín bíbá yìí? ó ti o wọn gbowó lé o. kò dẹ̀ sínú tó ń léyàn kúrò bíbá. nígbà tí mo kọ́ dé náà gbowó lé gbàgbà tán ti wó kò sẹ́ni ó máa gbowó lé. èlò náà gbàǹgbà yẹn? ṣé ńgbà tí mo kọ́ dé ìyẹn ti pẹ́ tán bíi 1005 náà gbàǹgbà yẹn. owó oṣù kan àbò owó oṣù kan. màmá wọn lè ṣe òṣèlú díẹ̀ ṣe lè sọ fún wa ń pa ẹ̀ díẹ̀? mo ṣe òṣèlú ṣùgbọ́n ìgbà yẹn agbára wà fún mi dáadáa nígbà yẹn. nígbà MK Abiola a lọ ilẹ̀ nọ́ọ̀tì ilẹ̀ haúsá gbogbo àwa tá a lọ ń gbà yẹn torí éèdì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kan bíi ẹgbẹ́ 11 náà fọ́ọ̀mù ń gbà yẹn tá a dẹ̀ lọ ṣùgbọ́n tèmi dì mọ́wọ́ tí mo mú wá tí mo mú lọ sí ọ̀hún tí mo dẹ̀ tún mú padà wá ó ní AD nígbà yẹn PDP náà dẹ̀ wà. so ìgbà tí a sọ pé káyọ̀ di dandan kásàtì ẹ̀ mọ bá a ṣe máa ṣe mo ní AD lè àwa máa ṣe o. àwọn èèyàn tiẹ̀ ń fi ń lómi tó rọrọ̀ pé èdè nídìí mo lè dì òdi àwa o èdè òdi wa pósítà tó bá ti ní kálẹ̀ báyìí máa fi rán sọ mo lè rán bùbá mo lè rán agbádá mo lè rán ṣòkòtò mo là máa fi kàmpé káàkiri. a máa wá ṣe yí pé gbogbo ọjọ́ tá a ṣe ń bẹ̀ tá a bá ti lọ jẹun tá a tún jẹun tán a lè níbi báyìí ni a tún fi mọ́tò gbé wa bá a ṣe ń káàkiri tá a ń kàmpé nìyẹn. ń gbọ́ wá di pé a parí éèdì tí èmi tí mo tẹra mọ́ tí mo ní ni mo mú lọ láti Èkó òun náà mo ṣe títí tá a fi dọ̀hùn tá a fi padà wálé. éèdì yẹn náà ló wá wín nígbà yẹn àsìkò gbà yẹn tí mo wá dé
gbogbo wọn sọ yìí pé ìyá mainland torí àlímọ̀ sọ Bẹ̀jú Lẹ́kì Agége Etí Ọ̀sà gbogbo àwọn tó wà Sùúrùlérè gbogbo wa tá a lọ ní gúrùpù bẹ́ẹ̀ yẹn oníkàlùkù wa amú AD wálé ni àwọn tó ṣe PDP ńgbà yẹn wọn ò tí ì wíìnì àwa náà ni à ń lead bọ́lá wọn á ṣe tí àwọn tí a ti ṣẹ́ fún lásìkò gbà yẹn ẹgbẹ́ ò tí ì pọ̀ wọ́n ráàyè tẹnìkọ̀ọ̀kan láti fún ní tọrọ kọ́bọ̀ ní gbòde ẹ̀dí pé ẹgbẹ́ pọ̀ báyìí ẹ mọ̀ pé a máa sọ pé àwọn nǹkan illiterate èmi ò dẹ̀ ń ṣe illiterate ọgbọ́n inú mi ni mo fi kó ẹgbẹ́ jọ bá ṣe ń yí sébè náà yí poro tẹ́níkàlùkù wọn ń gba nǹkan tán fún wọn èmi nísìnyí èmi ò tí ì rí nǹkan gidi gbà ìyẹn ló jẹ́ kí n wà bí mo ṣe wà ń bí yìí. ṣé kábàámọ̀ pé ṣòṣèlú lọ́nà kan náà ṣé kábàámọ̀ bóyá bíntín àbí púpọ̀. ta ni. ẹ̀yin ṣé kábàámọ̀ pé ṣe lábàámọ̀ lọ́kàn pé. ọlọ́run jẹ́ ń kábàámọ̀ torí ṣe mọ̀ yí pé tí irú yìí tẹ́ bá ń lọ tẹ́ rí mi tẹ́ bùn mi lówó màá jẹ màá mu náà ni mi ò ṣe kábàámọ̀.